Ẹ̀yin èèyàn wa, gbólóhùn tí a kọ sí ojú pátákó yìí, òun ni a máa ń lò tí a bá ń dárò ẹni tí tó sósùn, ẹni tó rèwàlẹ̀ àṣà tàbí ẹni tí ó kú. Pàápàá jùlọ fún ẹni tí ó súnmọ́ ni tó jẹ́ wípé ikú rẹ̀ ó dunni jọjọ, àti àwọn àgbàlagbà tí ó bá kú. A máa ń sọ wípé ó di gbére, ó dàrìnàkò, ó di ojú àláfìrí, ó di oko aláwo, má jọ̀kàn, má jẹ ekòló, ohun tí wọ́n bá ń jẹ lálèdí ọ̀run ni kí o máa bá wọn jẹ. Ọ̀pọ̀ ìgbà ni a máa ń gbọ́, àti máa ń gbọ́ dáadáa, ṣùgbọ́n kí ni àwọn ọ̀rọ̀ yìí, kí ni ó túmọ̀ sí? Wọ́n ní má jẹ ọ̀kàn, má jẹ ekòló, ohun tí wọ́n bá ń jẹ lálèdí ọ̀run ni kí o máa bá wọn jẹ. Tó bá wá jẹ́ pé ọ̀kàn gan-an, kò sẹ́ni tó ti dọ́run rí, tó lọ tó bọ̀, tó wá ní pé nǹkan tí wọ́n ń ṣe lọ́run ni, tàbí tí wọ́n ń jẹ ní ọ̀run leléyìí, tàbí irú omi tí wọ́n ń mu ní ọ̀run leléyìí, àbí bí wọ́n ṣe ń sùn, bí wọ́n ṣe ń jí ní ọ̀run leléyìí. Ṣùgbọ́n wọ́n ní kó má jẹ ọ̀kàn, kó má jẹ ekòló. Ṣé rí ọkàn yìí gan-an, kí ló ń jẹ́ ọ̀kàn? Gbogbo wa la mọ ekòló, ṣùgbọ́n kí ló ń jẹ́ ọ̀kàn? Ọ̀kàn, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Irú ẹran wo ni? Ṣé irúfẹ́ ekòló kan ni, àbí ohun tó yàtọ̀? Kí ló ń jẹ́ ọ̀kàn? Àti wípé gbogbo gbólóhùn yìí kí ló túmọ̀ sí? Bí ẹ bá mọ ìdáhùn àti àlàyé rẹ̀, ẹ dákun ẹ bá wa ṣàlàyé pẹ̀lú ìdáhùn ní abala àríwísí, kí gbogbo wa ká lè kẹ́kọ̀ọ́, ká ní ìmọ̀ kún ìmọ̀, ká sì fi òye ká fi kún òye wa. Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀ tí ẹ̀ ń darapọ̀ mọ́ wa, tí a jọ ń gbé àṣà, ìṣe àti èdè wa, tí a jọ ń gbé lárugẹ ní gbogbo ìgbà. Bí ẹ bá fẹ́ràn ohun tí a ń ṣe lórí ìkànnì wa, ẹ bá wa tari àwọn fọ́nrán wa sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, kí àwọn náà lè darapọ̀ mọ́ wa, ká jọ máa gbé àṣà, ìṣe àti èdè wa lárugẹ. Ẹ ṣeun, a dúpẹ́, kò ní bàjẹ́ o, ó dìgbà kan náà. Ojúlówó Yorùbá, ìkànnì àṣà, ìṣe àti èdè Yorùbá.